awon mo nile won ti se nkan kan ni bi ba gan to je pe won ti na onile lori pa fe gba owo pa fe gba owo owo ti won sise re si wa lapo won bere si mu block won pa mo nile lori iyen lo be lo ko si site awa to kin da wa lamu in fact a mo n fi se le gan nitori emi wa pe a le para wa ta ba para ti en ba pa wa si bi ba yi onile a pe elomi ta ko le a de ma gbenu le lo mo ba se ri site ya fe se bo ba se to bi si o ma ri pe aye ni yi o le ko wa lowo o le ran fe gba 100,000 o le ran fe gba 200,000 mo fa ti awon ni yen ba be won ton ba ba won so lo lo mo gba bi awon ni ma gba 50,000 gba 40,000 awon ni ma gba 10,000 lo won ni to ri ton ba ti ri bi yen se wa si bo ma ta me so pe awon gba owo kuro ni to ba je wi pe onile yen o tete da mo lohun abi to ni yen o tete de awa ti a sise wa da wa duro wa disturb you baba ma se fun won ta ti e ni mo ma do ma disturb wa ni site o ti an le se fun wa ni e